ọgọlọpàá kò sórúkọ mi nù ìwé yìí. ṣé mi ò kọ́kọ́ ẹ ṣé máa kọ́kọ́ ẹ sínú ìwé yẹn ni ó ti jáwé rẹ ni inú ìwé ẹ̀wọ̀n ni mo kọ́kọ́ ẹ sí tó o bá dé gbogbo prison oko ẹ wà ńbẹ. prison wo ni. kirikiri prison. kò sórúkọ mi ń bẹ. ó wà ńbẹ ṣó o ti jáwé rẹ ni tí wọn lọ bá ń kọ ni fún àmì báyìí ni mo kọ́ lẹ̀ tí mo kọ́ erékeré is going to prison mo kọ́ capital letter mo fi kọ ẹ̀wọ̀n ẹ mo dẹ̀ kọ́ síbẹ̀ life imprisonment. mo mú gbé yẹn kúrò ń kirikiri mo ti check ẹ kò sórúkọ mi ń bẹ. ẹ tún check. ojúwe tán fọ́ọ̀dù ẹ̀wọ̀n. tí kirikiri lélẹ̀ sá. ẹ̀wọ̀n náà ni ìtọ́jú ẹ náà ni. oko ẹ wà ń bẹ tẹ́lẹ̀. kò sórúkọ mi ń bẹ mo ti check ọ. mo lóko ẹ wà ń bẹ. kò sórúkọ if my name is david to tell you na who is that name be like. ẹ gbé mi sá ẹ rí table flower yín mọ. bẹ́ẹ̀ni sá. ah table flower dp wọn wà mọ bọ gbangba bẹẹ ti ìlànà jẹ lọ bá wọn wà. ẹ máa ń gbé fún ẹ máa ń gbé fún ẹ mọ ẹkan wá bí ẹmí ẹkan wá bí. oya table flower dp o. ìdókò máa pa ẹ̀yà ẹ ní oníṣòwò. ìgbà wo ló yọ eléyìí. ẹ̀ẹ̀kan tó pè mí kí n wá kọ statement yìí. ó ti bàjẹ́ lọ kọ statement lọ statement eléyìí. ó ti dáa. ereke òun jalè. èèwẹ̀ èèfọ́nu àdàyẹn sí ẹ lágbada ṣé o mọ nǹkan tó gbé ẹ débi gangan. kí ló gbé mi débi ọ̀kadà náà fi gbé mi. ọ̀kadà kírẹ́ẹ̀nì ló yẹ kírẹ́ẹ̀nì ló yẹ kó o gbé débi. ọ̀kadà náà fi gbé mi ọ́fíìsà ọ̀kadà náà fi gbé mi débi. mo sọ pé ṣé o mẹ̀sùn tó o sẹ̀ o sọ mi pọ̀ padà náà fi gbé ẹ débi ṣé o mẹ̀sùn tó bọ́ǹdù ẹ débi. ẹ̀sùn àmì ìmọ̀ ẹ̀sùn yẹn ìmọ̀ ìjọsìn pààyàn ṣé mo mi pààyàn. mi ló pààyàn ṣé wàá sọ bẹẹ. ara mi lè sọ bẹẹ. wọn lọ wà nú ẹgbẹ tó gbé ẹdẹ bí nìyẹn ṣé wọn náà ṣẹgbẹ lóòótọ ni òun dalẹ ó tún ṣẹgbẹ ni. àkàmì kì í ṣẹgbẹ mo fi ọlọrun máa bọ mo fi nǹkan tí màá jẹ láyé mi búra mi ìṣẹgbẹ. 2 days to come náà fẹ́ lọ yẹgi fún yín èmi ni mò ń fà ìtì fún ẹ wípé bó o ṣe wà yìí ò jọmọ tó wà nú ẹgbẹ. bẹ́ẹ̀ erékeré sa what do you just do. ọwọ́ tẹ gbé wa mo gbé wa ẹ̀yin lẹ pínì ẹ̀. orí atuntun gbé. ẹ̀yin lẹ pínì ẹ̀ sa. Mr. erékeré wàláì ò ń ṣẹgbẹ́. mi ń ṣẹgbẹ́. mo ní o jẹ́wọ́ o ń ṣẹgbẹ́ jẹ́wọ́. mo ń ṣẹgbẹ́ mo ń ṣẹgbẹ́. jẹ́wọ́ mo ń ṣẹgbẹ́ mo ń ṣẹgbẹ́. ó ń talẹ̀ ó tún ń ṣẹgbẹ́. ẹ mo ń ṣẹgbẹ́. irú ẹgbẹ́ wo ló ń ṣe. white or black. ẹgbẹ́ òkùnkùn ni sa. ẹgbẹ́ òkùnkùn. bẹ́ẹ̀ sa. kí ló kọ yín. Òkùnkùn kọ́ ọmọláfẹ́ ni orúkọ ẹgbẹ́ wa sà. Òkùnkùn kọ́ ọmọláfẹ́. Bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ wo nìyẹn. Ẹ̀rí dáàdì mi àti mẹ́mì mi. Àti kékeré náà ti ń ṣe ẹgbẹ́ yẹn. Ok. Àwọn náà fà mí wọnú ẹgbẹ́. Ṣé inú ẹgbẹ́ yẹn náà ti pàdé ni. Bẹ́ẹ̀ inú ẹgbẹ́ yẹn náà ti pàdé. Náà ti tó òsì ara wọn. Bẹ́ẹ̀ náà. Ṣọ́jọ́ meeting day náà lára wọn tán fi bí wọ ọmọ tán bá sun ẹnu ẹgbẹ náà yàkuyà ni wọn yà. so ìgbà tí wọn rí i pé mo ní agidi tí wọn á fi agidi fa èmi náà wọnú ẹgbẹ. o ṣagidi ba ẹ. a mo ṣagidi gan. o ṣagidi ni. o lagidi bàjẹ́ mo dẹ̀ ẹ́ fi ìwé agidi tọ́lọ̀ fún ẹ kọ́kọ́ gbórí lé tèbù náà mo fẹ́ chẹ́ẹ̀kì nǹkan. o lagidi. mi ní agidi. gbórí lé tèbù mo máa pa ẹ síbi kó tó dé prison. ọgá ìdẹ̀pọ̀ mo gbọ́ kí ló kọ ẹgbẹ́ yín tí dáàdi ẹ mú ọ tí mọ́mí ẹ mú ọ wọ̀. ẹgbẹ́ tí a wà yẹn náà ni. ẹgbẹ́ wo. ẹgbẹ́ tẹ mọ̀ sí mi. èwo ni mo mọ̀ sí. èyí táwọn dáàdi mi wà. èwo làwọn dáàdi ẹ wà. èyí tí mo sọ. èwo ni mo sọ. èyí tẹ̀ ń rò. èwo ni mo rò. èyí tí mo sọ. èwo ni wọ́n ń sọ. èyí tí mo sọ ni. ṣé o ti ṣé o fẹ́ mọ wá o ti ya wèrè ni o fẹ́ mọ wá ìní ọlọ́pàá. ẹ má bínú sá. mo lágbé oṣù wo ló gbé ẹdẹ bí kò sọrọ. ẹgbẹ tẹlọ ni sá. sípò àṣẹbìsì ẹgbẹ tẹlọ. àwọn náà kí àwọn bó ṣe kí mi lẹẹkan yẹn. bẹẹ àwọn obìnrin ni. ok àwọn obìnrin wọn. nbà mọ̀mí sí máa kíra ni. ok mọ̀mí àtàwọn ọ̀rẹ́ wọn mo máa kíra báyìí nínú ẹgbẹ tẹlọ. àwọn ọkùnrin kọ. báyìí làwọn ọkùnrin yìí. báyìí àwọn máa ṣe ìkíni báyìí. àjẹpá fúrímẹ̀kì làwọn ọkùnrin tẹ̀yí bá àwọn fúrímẹ̀kì náà ṣe ń kíra wọn nìyí àwọn fẹmi adébáyọ àtàwọn èèyàn wọn ń kíra wọn nìyí so báwọn ẹgbẹ tẹlọ tiẹ ṣe ń kíra wọn nìyí. o ti yé mi gbórí lé tèbù gbórí lé tèbù sẹ gbórí lé. ẹdun náà kí ló ṣẹlẹ. ọdọ gara asaki lẹsìn náà sọ. asaki
Olorun ibe le ba ran jare fo nle. Awon ni won ba slim fit. E now. Se bi ko mo se mo mu je. Iwo na ni ojo uniform mi nina. Oh. Meta ni uniform ye o kan ni mo ni gba. Iwo lojo uniform mi nina. Ma wo yi. Oga. E ja pa ma yi e jo. Mo fe ka pa ma yi ni. Ya abu ya we. Ah. Abu shi. Eh? Oga ejo. Mo ti loko yan lorun. Eh? Eh? Ejo o fe pa officer o. O fe pa officer o. Yeah. Yeah, kidney me. Well, I'm not the king name mu. Oga. Ona le gbo kuku ife pa mi o. O ni ku. Ndo le ni. Ah. Iku ma pa iya ni oni sori.